àwọn ọmọ Tinubu àtàwọn ọmọ Shettima bẹ̀rẹ̀ ìjà burúkú nínú APC láti ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí tí ọ̀rọ̀ kan ti jáde. Àtìgbà náà làwọn èèyàn ti ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ láàrin Tinubu àti igbákejì ẹ̀ Shettima gan-an. Àwọn tí wọ́n mọ̀ nípa òṣèlú dáadáa kò ṣiyèméjì, wọ́n ní kinní kan ń lọ nílé ìjọba ní Aso Rock pé kinní náà kò sì dáa tó nítorí tó bá búrẹ́kẹ́ yóò le ju bó ti wà tẹ́lẹ̀ lọ. Nígbà náà ni igbákejì ààrẹ ilẹ̀ wa Kashim Shettima jáde sí gbangba tó sì fẹnu ara ẹ̀ pariwo pé kò sí ẹnìkan tó lé òun ní Aso Rock o, kò sẹ́nìkan tó ní kí òun má wọ pírẹ́sídẹ́ǹsì, wọn ò ní kí òun má débẹ̀ mọ́. Àwọn tí ò mọ kinní kan àti àwọn adárúgúdù sílẹ̀ ni wọ́n ń sọ̀sọ́kúsọ tí ojú wọn ò tó káàkiri. Ó ní báwo ni wọn yóò ṣe máa gbé irú ìròyìn bẹ́ẹ̀ kiri pé wọ́n lé òun ní Aso Rock. Àmọ́ àwọn tí wọ́n mọ bí ọ̀rọ̀ náà ti máa ń jáde nílé ìjọba ní bí kò bá rí bẹ́ẹ̀ tán ọ̀rọ̀ bẹ́ẹ̀ kì í jáde o, ó kàn lè má tó bí àwọn kan ti ń gbé e kiri ni. Àmọ́ pé bóyá kinní náà kò ṣẹlẹ̀ yẹn kéèyàn tu itọ́ ẹ̀ dànù. Wàhálà wà níbì kan fún Shettima kò kàn tí ìrú jáde ni. Ọ̀rọ̀ náà rú jáde lọ́jọ́ Sunday yìí, ọjọ́ àìkú ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2025 tá a wà yìí. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ìpàdé àwọn olóṣèlú APC ti ẹkùn àríwá ìlà oòrùn ni, ìyẹn North East. Àwọn ìpínlẹ̀ 6 ló wà ní ẹkùn yìí: Adamawa, Bauchi, Borno, Gombe, Taraba àti Yobe. Àwọn ọmọ ẹgbẹ́ APC gbogbo ní ẹkùn yìí ni wọ́n wá láti pàdé. Wọ́n pàdé ní International Conference Center ní Gombe, níbi tí àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ti APC lẹ́kùn náà ti wà pẹ̀lú wọn. Àwọn gómìnà yìí ni gómìnà Yobe Mai Mala Buni, ti ìpínlẹ̀ Borno Babagana Zulum àti ti ìpínlẹ̀ Gombe Muhammadu Yahaya. Ṣùgbọ́n ẹjọ́ ìpàdé náà kì í ṣe ọjọ́ kan tó dáa fún igbákejì alága APC ní ẹkùn yìí Mustapha Saliu, torí díẹ̀ ló kù kí wọ́n fi àga fọ́ ọ lórí. Bí kò sì jẹ́ agbára Ọlọ́run tó yọ Yẹ́sífù ní kànga ni, àfàìmọ̀ kọkùnrin náà má dá láàbò ara, ìyẹn bí ò bá kú pátá. Àwọn ọmọ ẹgbẹ́ ló ṣùrùbó o, wọ́n sì ń kólé lórí gidigidi bí olè. Ọ̀rọ̀ náà kò sì yọ alága ẹgbẹ́ APC fúnra ẹ̀ sílẹ̀, Abdullahi Ganduje. Wọ́n fẹ́ fi mú òun náà fọ́n fèrè bí ọwọ́ wọn bá tó o. Kí ló wáá dé tí ọ̀rọ̀ yìí fi le tó bẹ́ẹ̀? Nígbà tó jẹ́ ìpàdé ọmọ ẹgbẹ́ kan náà, ìyẹn APC ni gbogbo wọn wá ṣe. Ohun tó ṣẹlẹ̀ ni pé ohun tí ìpàdé náà dá lé lórí níbi wọn yóò ti fohùn ṣọ̀kan tí wọn yóò sì panupọ̀ pé ẹgbẹ́ APC ẹkùn tàwọn ti fa ààrẹ Bọ́lá Tinubu kalẹ̀ pé òun náà ni kó ṣe sáà kejì, ẹnikẹ́ni kò tún gbọ́dọ̀ bá du ipò náà mọ́ láti inú ẹgbẹ́ àwọn. Wọ́n ní nígbà tí ìgbìmọ̀ apàṣẹ ẹgbẹ́ pátá ti fohùn ṣọ̀kan pé ẹni tí àwọn fẹ́ nìyẹn, tí àwọn ẹkùn kọ̀ọ̀kan náà sì ti tún ṣe bẹ́ẹ̀, kò sí ohun tó kù fún àwọn pàápàá ní ẹkùn tàwọn ju kí àwọn na ọwọ́ Tinubu sókè kí àwọn sì sọ fún gbogbo ayé pé ẹni tí àwọn ń tẹ̀lé nìyẹn fún sáà kejì. Ohun tí wọ́n torí ẹ̀ pè pàdé nìyẹn o. Ṣùgbọ́n ìpàdé náà di rúdurùdu nígbà tí èdè àìyedè gidi bẹ́ sí àárín wọn. Àwọn ọmọ ẹgbẹ́ kan dìde níbẹ̀ ni títí dé orí gómìnà Zulum ti ìpínlẹ̀ Borno pé gbogbo bí wọ́n ti ń fẹ́ sọ pé Tinubu làwọn fà kalẹ̀ fún sáà kejì, wọn ò dárúkọ igbákejì ẹ̀ ìyẹn Kashim Shettima sí i. Èyí tó túmọ̀ sí pé kò jọ pé Tinubu fẹ́ mú Shettima bí igbákejì ẹ̀ mọ́. Ohun tó dáriwo sílẹ̀ rèé o, nítorí gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀, pàápàá àwọn tí wọ́n wá láti olú ilé ẹgbẹ́ wọn ìyẹn national headquarters, kò sí ẹni tó sọ pé Tinubu àti Shettima ní kí wọ́n fọwọ́ sí títí dórí Ganduje fúnra ẹ̀. Ohun tí wọ́n ń sọ ni pé Tinubu làwọn fọwọ́ sí pé òun ni kó dupò ààrẹ ní sáà kejì, nítorí pé Borno ni Shettima ti wá. Ohun tó ṣe jẹ́ pé àwọn ará Borno ni wọ́n bẹ̀rẹ̀ ìjà náà nìyẹn. Nígbà tí igbákejì alága ẹgbẹ́ náà fún ilẹ̀ Haúsá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, láwọn èrò bẹ̀rẹ̀ sí pariwo tí wọ́n sì ń hó Shettima, Shettima, Tinubu Shettima. Bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo yìí. Ohun tó wáá fọ́ gbogbo ẹ̀ lójú ni pé bí àwọn kan ti ń pariwo Shettima, Tinubu Shettima, bẹ́ẹ̀ làwọn míì bẹ̀rẹ̀ ariwo Ribadu, Ribadu, Tinubu Ribadu. Ohun tó fọ̀rọ̀ náà lójú pátápátá nìyẹn.
nítorí kò sí ẹni tó mọ ohun tí orúkọ Ribadu tún wá dédìí ọ̀rọ̀ náà rárá. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n nìkan náà ló lè yé o, awo ló yé kò lè yé àwọn ọ̀gbẹ̀rì. Bí ọ̀rọ̀ ti rí gan nìyẹn, olè ló sì mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Àwọn òṣèlú yìí nìkan náà ni wọ́n mọ ọwọ́ ara wọn àti ìwà ara wọn. Àwọn kan ti mọ̀ wípé ó ti pẹ́ díẹ̀ tí Tinubu kò ti fi taratara gba ti Shettima mọ́. Àwọn yìí ní ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ náà ti le, tí kò sì sí ohun tó ti yí padà láàrin Tinubu àti Shettima ti ṣe ọmọṣẹ́. Wọ́n ní nígbà tí ìjọba Tinubu yìí gbé òfin kan dìde tí wọ́n ní kí àwọn ilé ìgbìmọ̀ bá àwọn fọwọ́ sí, ìyẹn òfin owó orí tuntun àti bí wọn yóò ṣe máa pín owó tó bá wọlé fún Nàìjíríà fún àwọn ìpínlẹ̀ gbogbo. Ohun tí Tinubu ti rò ní pé Shettima yóò wà lẹ́yìn òun, pàápàá nígbà tí ọ̀rọ̀ náà di wàhálà nílẹ̀ Haúsá tí àwọn aṣáájú Haúsá gbogbo sì ń bínú tí wọ́n sọ pé Tinubu fẹ́ fìyà jẹ àwọn ni, ó fẹ́ fi ọgbọ́n gba owó tó ń wọlé fáwọn lọ́wọ́ àwọn ni. Bí àwọn aṣáájú olóṣèlú àti lọ́balọ́ba nílẹ̀ Haúsá ti ń bínú yìí, àsìkò náà ni ìgbìmọ̀ tó ga jù tó ń rí sí ètò ọrọ̀ ajé ní Nàìjíríà, èyí tí gbogbo àwọn gómìnà wà nínú ẹ̀ àti àwọn aláṣẹ ètò okòòwò gbogbo ni wọ́n ṣe ìpàdé tiwọn náà. Ọ̀rọ̀ yìí làwọn náà fẹ́ dá sí. Shettima ni alága ìgbìmọ̀ yìí gẹ́gẹ́ bí igbákejì ààrẹ, òun náà ló sì ṣe alága ìpàdé náà. Àmọ́ lẹ́yìn ìpàdé yìí, ìgbìmọ̀ náà dìde pẹ̀lú ohùn kan pé Tinubu kò gbọdọ̀ ṣe ohun tó fẹ́ ṣe náà, kó gbé òfin náà padà kíákíá, kó gbà á lọ́wọ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, nítorí láti fìyà jẹ wọ́n nílẹ̀ Haúsá lòfin náà dálé. Àwọn tí wọ́n mọ àsìkò ọ̀rọ̀ náà ń sọ pé nǹkan kò dùn Tinubu tó bẹ́ẹ̀ yẹn rí o, pé ọ̀rọ̀ náà ká a lára tí kò mọ ohun tó lè sọ. Kì í ṣe pé àwọn ìgbìmọ̀ yìí kọ̀ pé Tinubu kò gbọdọ̀ ṣètò owó orí náà ló dùn ún tó bẹ́ẹ̀, àmọ́ pé igbákejì òun tí àwọn jọ ń ṣèjọba ló ṣe alága irú ìgbìmọ̀ bẹ́ẹ̀. Èyí tó fi hàn pé ọkùnrin náà fẹ́ràn àwọn ará ilẹ̀ Haúsá ju ìjọba tí àwọn jọ ń ṣe lọ. Wọ́n ní Tinubu ní tí ọ̀rọ̀ náà kò bá yé Shettima tàbí tí kò bá tẹ́ ẹ lọ́rùn, kí ló dé tí kò wá sọ fóun, tó wá jẹ́ gbangba bẹ́ẹ̀ ló ti lọ́ọ́ fi àbùkù kan òun, tó sì fi hàn gbogbo ayé pé ìyapa wà nínú ìjọba tí àwọn ń ṣe. Àṣé kékeré nìyẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni Zulum tó jẹ́ gómìnà Borno tó sì jẹ́ ọmọ lójú Shettima ti kó àwọn èèyàn jọ, àwọn gómìnà àti àwọn alágbára ilẹ̀ Haúsá, tó sì ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn fatafata káàkiri pé kí Tinubu gba òfin náà padà nílé ìgbìmọ̀ ló lè dá o, kò sì gbọ́dọ̀ fọwọ́ sí i. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn yìí ń bá àwọn aṣòfin sọ̀rọ̀ lẹ́yìn tí ọ̀rọ̀ náà sì di iṣu atayanyan. Wọ́n ní ohun tí Tinubu ń sọ ni pé àwọn ẹgbẹ́ alátakò gan wọn ò gbọ́dọ̀ ṣe ju èyí tí Shettima àti ọmọọṣẹ́ yìí náà ń ṣe lọ. Látìgbà náà sì ni ọkùnrin igbákejì ààrẹ náà ti bùrìnbùrìn tó fẹsẹ̀ kọ́ gbàùgbàù, bóyá lòun náà sì mọ̀ pé òun ti fọwọ́ ara òun ṣe ara òun nílé ìjọba. Àti ìgbà yìí ni Tinubu ti yẹra tó sì bẹ́nu fún Shettima tí kò sì mọ ohun tó ń lọ tààrà nílé ìjọba mọ́. Bí ọkùnrin kan tó ti ń bá Shettima ṣiṣẹ́ tẹ́lẹ̀ ti sọ, ó ní àwọn kan ń lọ sí ọ́fíìsì, àwọn kan ń jókòó ni o, àwọn ò ní iṣẹ́ kankan táwọn ń ṣe. Àsìkò náà ni ìròyìn sì jáde pé wọn ò fẹ́ Shettima ní Aso Rock mọ́. Ìgbà yìí náà ni àwọn Shettima àti àwọn èèyàn wọn ti ń gbọ́ fìrìfìrì pé wọn ò ní mú Shettima pé kó ṣe igbákejì Tinubu ní àsìkò ìbò ọdún 2027, pé ẹlòmíì ní Tinubu yóò mú pé kó ṣe igbákejì òun. Àwọn tí wọ́n wá mọ àjọṣe tó wà láàrin Nuhu Ribadu, olórí àkọ́kọ́ táwọn EFCC ní, sọ pé Ribadu yìí ní Tinubu fẹ́ mú. Nítòdodo, bó bá jẹ́ ààyè gba Tinubu láti ìbẹ̀rẹ̀ ni, kò sí ohun tí yóò jẹ́ kó mú Shettima. Ribadu lọmọ ẹ̀, òun náà ni ìbá sì mú pé kó ṣe igbákejì òun láti ilẹ̀ Haúsá. Àmọ́ ẹgbẹ́ APC ló fa Shettima kalẹ̀ lásìkò náà fún Tinubu, kò sì sí ohun tó lè ṣe nítorí wọ́n fẹ́ kí ẹgbẹ́ náà wọlé ìbò náà dandan ni. Bẹ́ẹ̀ Ribadu jẹ́ ẹnìkan tí Tinubu lè fọkàn tán gan-an, nítorí láti ìgbà tí wọ́n ti mọra nídìí òṣèlú yìí, gbogbo ohun yòówù tí Tinubu bá ní kí Ribadu ṣe náà ni yóò ṣe. Ní 2011 tí wọ́n fà á kalẹ̀ pé kó du ipò ààrẹ yìí kan náà lórúkọ ẹgbẹ́ wọn, tó sì bẹ̀rẹ̀ sí ṣe wàhálà tó ń káàkiri tí wọ́n ń lọ síbi gbogbo, ṣùgbọ́n tí àwọn ọ̀gá ẹ̀ Tinubu padà sọ pé kò lè wọlé mọ́ kó jókòó jẹ, bó bá jẹ́ ẹlòmíì ni
ọ̀tọ̀ níbi tí yóò gbé ọ̀rọ̀ náà gbà, kò sì ní súnmọ́ Tinubu mọ́ láyé ẹ̀. àmọ́ Ribadu kò torí ẹ̀ lọ, wọ́n jọ wà, wọ́n sì jọ ń káàkiri títí tó fi di pé wọ́n wọ inú APC tí wọ́n sì dìbò fún Buhari, táwọn Buhari kò fún un ní iṣẹ́ gidi kan, àmọ́ tó jókòó ti Tinubu síbẹ̀. Yàtọ̀ sí pé Tinubu yóò san án lẹ́san àdúrótì àti ìfọkàntọ́ni báyìí, ó ṣeé ṣe kí olórí ìjọba náà ti rí Ribadu bí ẹni tó lè rọ́pò òun lẹ́yìn tí òun bá ṣe tán. Bẹ́ẹ̀ agbègbè kan náà ni Ribadu àti Shettima ti wá, nínú ẹkùn kan náà ni wọ́n wà, ìyẹn North East. Bí Shettima ti Borno wá, bẹ́ẹ̀ ni Ribadu ti Adamawa. Ipò igbákejì APC yìí sì rèé, ẹkùn North East ni wọ́n gbé e fún. Kò sì sí ẹni tí kò lè di ipò náà mú nínú àwọn méjèèjì. Nítorí pé àwọn ará Borno ti wá gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ti mọ ohun tó ń lọ. Wọ́n mọ̀ pé Tinubu kò fẹ́ mú Shettima, wọ́n mọ̀ pé Ribadu ló fẹ́ mú. Ohun tó fa ìjà ní Gòǹbèrè tó sì di ariwo rárá láàrin àwọn olóṣèlú APC yìí. Bẹ́ẹ̀ gbàbí má gbàbẹ̀ lọ̀rọ̀ Tinubu bí ọ̀rọ̀ bá dà báyìí, kò sẹ́ni tó lè sọ ibi tí yóò yà sí, àfìgbà tó bá yà síbi tó bá ń lọ. Ìṣòro tó wà níbẹ̀ báyìí ni irú ìjà burúkú tí àwọn ọmọ ẹgbẹ́ APC jà ní Gòǹbè yìí, kó má di ohun tí wọn yóò máa jà bẹ́ẹ̀ káàkiri, tàbí tí yóò bí wàhálà tó jù báyìí lọ fún ẹgbẹ́ wọn, pàápàá nílẹ̀ Haúsá. Àmọ́ bí Tinubu bá rí ọ̀nà ẹ̀ ni, àti pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò ní jẹ́ kí Shettima tún ṣe igbákejì òun o. Ṣùgbọ́n bí ẹni tó ju sílè sínú korobá òfìfo ni o, ariwo burúkú ni yóò tìdí ẹ̀ yọ. Ọ̀rọ̀ náà sì ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, kò tí ì sẹ́ni tó mọ ohun tí yóò gbẹ̀yìn ẹ̀. Àmọ́ ó dájú pé kìnní kan náà ni yóò gbẹ̀yìn ọ̀rẹ́ yín yẹn bí orin olórin. Ọláyíwọlá Alága ló yẹ ọ̀rọ̀ ìjà àwọn APC ní Gòǹbè yìí wò fún Bùdó Àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú dédé àkókò yìí o.